Africa Content TV. Fuji down boy. Agba Lola Sikiru Ayinde Bari Wonder Sikiru Ayinde. Olùdásílẹ̀ Fuji tí gbogbo wa sá sí lábẹ́ ilé Sikiru mi Ayinde ìgbà ni mo ṣe. Whether you like it or not, history can never be changed. You know, ẹ fi history sílẹ̀ fọ́mọ kan lè sọ̀rọ̀ yìí nígbà tẹ́ bá jáde láyé. Láti 1979 ní ti ń ṣeré Fuji. Wéré ni mo fi bẹ̀rẹ̀ lọ́wọ́ ọ̀gá tó kọ́ mi níṣẹ́. Níbo ni wọ́n wà nígbà yẹn? 80s láàárín wọn o. Fuji 80 là gbọ́. Mi ò sì ní bọ́jọ́ orí kọjọ́ orí mi. 63 years bá wà sábà. Mi ò lè pera mi ní 70 years. Bẹ̀ sí olórin ọba. Mo bá wọn tájọ́ lọ léèwé àtàwọn jásọ kékeré tájọ́ ṣe kéékèèké o. Tí n bá parọ́ bẹ́ẹ̀ sí wọ́n náà wọ́n máa já mi nírọ́. N ò lè torí pé mo ń bọ́ bá ṣe. Mo bọ́ lóye ṣe. Mo bá ráàlú ṣe. Mo bọ́ lówó ṣe kí n fọjọ́ orí kọjọ́ orí mi. Àwọn ọmọ tí mo ti bí 47 nínú wọn 50 èmi gangan bàbá láti 62 tán ti bí lọ́mọ. Ẹ wo àwọn àkọ́bí mi bó ṣe máa rí ní 1986. Ẹ wo àkọ́bí mi èyí tí ń kọ́ bí ọmọ ọdún wo ló máa jẹ́. Mi ò ní fọjọ́ orí kọjọ́ mi bẹ̀rẹ̀ sí wá. Àsìkò ọ̀rọ̀ tí ì tó torí ilé Síkírù mi ò máa gbájẹ́ lọ́la bẹ́yàn bá bú Síkírù mi ó ṣe gbogbo ayé. Bó bá kí Síkírù láàkìjù máa wò wẹ́ lójú. Ìyànjú lọ́la bá ń gbà a ò lè rírú àná mi láyé mọ́. Ìyànjú ní pásítà ń gbà ó, a ò lè ríru Síkírù láyé, a ò máa lè ríru ànábì láyé mọ́. Ìyànjú ní pásítà ń gbà, a ò lè ríru Jésù Kristi láyé mọ́. Gbogbo àgbáyé a ò lè rọ lórí bí Síkírù mi Àyìndé mọ́. Ọmọdé fàlàwọ̀ ló fẹ́ dàbí Sefiu. Mr. Fuji fúnra ẹ̀ Àyìndé ọlọ́ládé. Bari Wonder fúnra ẹ̀ Àyìndé tọ́lọ́hún fìrún. Ẹfẹ́ máa ń kọ́ Fuji bíi ti Bari Wonder ẹ ò lè rí kọ́ ẹ ò lè rí kọ́ ẹ ò lè rí kọ́. Torí pẹ́nu iyọ̀ mọ́ sí ti Bari síta àgbáyé. Bí kókú rẹ́wúrẹ́wú aláàgbàtà o. Àyìndé ti wá fi wálẹ̀ lọ Àyìndé ti lọ sí mi. Wàhálà kò ní ó pa aláàsì wọ́tà. Owó tẹ bábà kò sí kọjọ kò lè dúpẹ́ yìí o.
tèmi ní ilẹ̀ ọmọ ọlọ́ta lọ́làwọ́ igbá fífi ní mú fi mú kọ́ tèmi nílé ọlọ́ta Kollington ní àìlá mi kébékébé bá mi bàbá Besco lórí Adisa dé bàrí wọ́ndà tó ṣẹ́kù ní gbogbo àgbáyé àjẹpẹ́ ayé àyílá o. Ìbá àwọn tó jù mí lọ ní mú ní Fuji pátápátá sáàlì òkú tó ìbá ni mo ṣe ájímọ̀ ìṣó mi ìbá ni mo ṣe sàkádà ń fò lórí ìbá ni mo ṣe aládé òwò mi ìbá ni mo ṣe àwọn tàjọ jẹ dédé adéwálé àyùbá láǹbò mi àyíndé kọlọ́wọ́n bá kó ṣe tá a fẹ́ fún àyíndé mèrèǹgè ní Ìbàdàn kò pọ́ láyé àyíndé mi mèrèǹgè o àkọ́ní àyíndé ṣìnà ìgbà báwọn aṣíwájú ọmọ aráwọ̀ rẹ̀ yìí ó akọni. Bẹ́yàn bàbá bàrí wọ́n dájà onítẹ̀hún ti sẹ̀mí ayé. Onítẹ̀hún ti sẹ̀mí ayé. Ọmọ okùn ọlá ayú ọmọ okùn ọlá mi Saidi mi Osupa. Akande Abbas nìbàdàn nílé Olúyọ̀lé ọmọ Jálàrú. Màláyíkà mi kọ́ o, Pasuma mi kọ́ o, Alábí o. Tí wọ́n sì ọba òjì àtàwọn bẹ́ẹ̀ ń kọ́ ọmọ wọn ní Kòròdú. Aláwọ̀ Sefiu mi ọmọ wọn lábẹ́ Olúmọ ìgbà ẹ̀ o. Dùngbà pàṣà mi kọ́ ọmọ tèmi. Ẹ̀yìn abáníwájú gbogbo yìí ṣeun. K1DUltimate gbogbo yìí ṣeun wọn síwù. K1DUltimate gbogbo yìí ṣeun o. Kakọ bùtù lákọlá kọlá fẹ́. Aṣíwájú gbogbo yìí ṣeun. Aṣíwájú gbogbo yìí ṣeun.